ibukun orisirisi lo wa sugbon to se to tu se pataki ni pe ni ipolopo igba iwo fun re to nwo mi lo man determine boya wa sorire tabi o ni sorire iwo lo man choose nto fe bo de se fe ko lo nbukun e iwo lo mo. Oh, to ba le simi lo lowo kin le dabi Dangote. What of ti Olorun ba fe bukun e ju Dangote lo sugbon ti block e aya be se de lefu Dangote to fe yen mo mo pe e ti gbo pe the just shall live by faith nigba igbagbo lolulu to ba nigbagbo ninu nkan to nse to nbere lowo lo o le riba igbagbo e gbodo so mo pe ibi ti o re ti ma wa ni o le bypass your pastor to get your request to God.